Abeni mo dé o, Abeni Akewi, mo dé bí jalẹ́, mo dé bí èjì òwúrọ̀, mo dé bí èjì ìyálẹ̀ta. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Èmi l'Abeni Akewi ìtayé wí, èmi l'Abeni Akewi ìtayé fẹ́ gbọ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá olùsàbí agbóngbò àkàlà ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Ẹ̀gbá olùsàbí agbóngbò àkàlà, Ẹ̀gbá mòrò lọ́tà, olùgbọ́njọ̀bẹ̀ ọmọ àṣẹ tí ń mi kíka ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o. Ẹ̀yin lọ́mọ àríjògo lójú ogun, ìran bàbá yín àmọ́ ròyìn ogun gbàràfàgbẹ̀. Ẹ̀gbá tí ń fọlájà àwọn afọ́gùn jà, ọmọ Ẹ̀gbá kan tó ná dọ́jú alẹ́, àbàtàbùtù olóró ni ó nà mẹ́gbà o. Ẹ̀yin lọ́mọ onígbẹ̀dù àlùlà, ọmọ onígbẹ̀dù àlùlówó lọ́wọ́, ọmọ alágbogbo ọ̀ràn yàn kankan. Ẹ̀gbá tí ń fọlájà àwọn afọ́gùn jà, ọmọ Ẹ̀gbá kan tó ná dọ́jú alẹ́, àbàtàbùtù olóró ni ó nà mẹ́gbà o. Àkọ́kọ́ tí mo ní wo mòrò nílé bàbá tó bí yín lọ́mọ, bàbá yín ní gúnyán lọ́bẹ̀, ó ní ìṣèkòkò ẹran gọgọgọ, ó ní gbẹkẹgbẹmú kan ní ṣóńgbó àwo, mo dé gbọ́ àwo. Bàbá yín ní dojú bólẹ̀ níbẹ̀, mo dojú bólẹ̀, bàbá yín bá mú yán jẹ. Ìgbà tó dẹlẹ́ẹ̀kejì ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá yín tún ní dojú bólẹ̀ nígbó àwo, mo dojú bólẹ̀, bàbá yín mú yán jẹ. Ìgbà tó wá dẹlẹ́ẹ̀kẹta, mo wá ní kí ló dé o. Wọ́n ní o mọ̀ pé nàmúnàmú lòrò ń ké o. Ẹ̀gbá ọmọ yànmùyànmù lóró ń kù, Ẹ̀gbá gbòòrò mi ò pàdíbòrò mi ò pọ̀pẹ̀. Bó bá ti gbélé pa gbàrú jẹ́ èmi bàbá yín lájọ́ ṣàwo, kò sí tó ń ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà, ẹ̀yin mú mi odògùn lẹ́gbàá tiwa. Wọ́n ń dára fá ní Mẹ́kà, ẹ̀ ń gorí Olúmọ lẹ́gbàá Aláké. Ọmọ Aláké mọ̀jò lọ́fà, ọmọ àjọgbẹ̀rú mọ̀jọ̀gbẹ̀ ẹ̀kọ́, torí kíni ẹrú nísìnyí ẹ̀kọ́ kìí sí nìyàn. Ẹ̀yin lọ́mọ ọlọ́kà mẹ́rìndínlógún o. Ẹ̀yin lọ́mọ eléré mẹ́fà, ọmọ bó bá lè pẹja kó pẹja, bó bá lè pààrọ̀ kó pààrọ̀. Ìgángánú omi ilẹ̀ ògbọ́dọ̀ ó pa nílé bàbá tó bí yín lọ́mọ. Ọba márùn-ún ní bẹlẹ́gbàá Aláké, gbogbo wọn ni wọ́n ń dádé. Oníbàárà ọba ni, ọ̀ṣìlẹ̀ ọba ni, olówó dúró ọba ni, pàgùrà ọba ni. Aláké Ẹ̀gbá ńkọ́ ṣé ń bẹ lálàáfíà ara, ọba ní í ṣe. Ẹ̀gbá olùdá